ìgbàgbọ́ tèmi ẹ̀mí tèmi lèmi ó tẹ̀ rí bí ilé ayé náà ṣe rí ni ìyà tó ń jẹ̀yàn bí ìgan kò tó ti tó kàmúṣẹ̀ṣẹ̀ sọ pé ìjọba ọ̀run bẹ́ẹ̀ ọjọ́ tó dẹ̀ máa tó lè rántí ọjọ́ mélòó ni wọ́n fi bí ẹ ìyá ogóyún ẹ̀ fún oṣù mẹ́sàn-án ó lè rántí nǹkan ṣoṣo nínú oyún tó lè rántí nǹkan ṣoṣo ìgbà tó o bá kú táìmù tó o máa spend eternity ní bíbélì gan pé o lè rántí nǹkan kan mọ́ so get me noted now kó tó wá di eternity yẹn ìgbésí ilé ayé ẹni kò dùn náà ṣe tó o bá mọ̀ pé o ní nǹkan láti argue láti gbà or láti accept forí stage ilẹ̀ ok ọpọlọ ògbóná tó tọ àwa ń bíbí ọlọ́run ràn wá lọ́wọ́. Atakbir. Allahu Akbar. Thank you my brother. Ẹ̀yin mùsùlùmí ẹ jẹ́ àdìdé lẹ́ẹ̀kan náà one. ká dárun ojú ẹni tó bá ń sùn kó lajú ẹ jẹ́ àdìdé lẹ́ẹ̀kan náà. ẹ jẹ́ sọ pé Allahu Akbar. sáǹkì fẹ́ ṣubú. ẹ sọ pé Allahu Akbar. Allahu Akbar. Debate. Mo kọ́kọ́ fẹ́ dárin kan ẹ̀yin bàbá mi. Orí rere lórí àwa o. Orí rere. Orí rere lórí àwa o. Orí rere. Àti kékeré mọ Ọlọ́run lọ́kan. Orí rere. A sì máa nábì lójíṣẹ́ rẹ̀. Orí rere. Bí ilẹ̀ bá ti mọ́ a máa kírun. Orí rere. Ká ṣàlùwàlá ká kí ṣubúì. Orí rere. Bó bá di lọ́sàn-án ká kí zúrì. Orí rere. Bó bá di ìrọ̀lẹ́ ká kí àsìrì. Orí rere. Oòrùn bá ti wọ̀ ká kí mọ́gìrìbì. Orí rere. Bó bá dà ṣálẹ́ ká kí ìṣáyì. Orí rere. Bó bá di lóru ká yánná fìlà. Orí rere. Ká ṣàlùwàlá ká kí tahajjud. Orí rere. Bàbá wa nípa ká lọ sí Mẹ́kà. Orí rere. Ká gòkè àràfá ká dé Mẹ́dínà. Orí rere. Ká sàṣàfá ká sá Màríwá. Orí rere. Àlórí rere orí àwa o. Orí rere. Ẹ bá ń gbé títóbi fọ́lọ́n jàmá. Àkọ́kọ́ a kí àwọn ọmọ ìyá wa tí wọ́n di mùsùlùmí 1 2 3 4 5 6 7. May Allah make their feet firm on the path of al-Islam. Gbogbo àwa tá a wá dé orun mọ́jú Ọlọ́run ọba oníṣẹ́ aláìmọ́sàn wálẹ̀ sàn olóore. Ní àṣálẹ́ ìní ní agbára Ọlọ́run wọ́n ti ṣàdéhùn wá ṣe àwọn miracles fún wa àwa tú àṣírí ẹ̀ tẹ́ẹ̀fì mọ̀ pé àgbàlá àmú nǹkan jẹ ni ọgbọ́n jàǹbá. Ẹ̀yin ìyá mi o ẹ̀yin bàbá mi àwọn ìbéèrè tẹ́ rí ní àárọ̀ yìí ẹ dákun ó ń kọ̀ǹfàmù fún wa wípé Ọlọ́run ọba àlékiọlá tó fi wá sínú Islam àánú Ọlọ́run la rí gbà bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ Bẹ́ẹ̀ni. tó bá yẹ pé bẹ́ẹ̀ ni ẹ bá ń gbé títóbi fọ́lọ́run. Allahu Akbar. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ni ẹ bá ń gbé títóbi fún Ọlọ́run. Ṣé ẹ ti ráyé lóde ọba tó ṣe wá ní mùsùlùmí Ọlọ́run ní ṣì wá lọ́nà. Ìgbà tí brọ́dà yẹn jókòó síbí gbogbo bí wọ́n ṣe jókòó yẹn àti mọ ibi tẹ́nì kọ̀ọ̀kan ti wá bí wọ́n ṣe wá nífàkọ̀ náà nìyẹn just to come and bastardize the time for us. Mo wá ń wo isank ó wá ń fún ní sáyìn pé kọ́ọ̀tẹ̀ báyìí ṣe báyìí ẹ ti rí gbogbo ẹ̀ báyìí mo wá wò wọ́n pé ẹ rí nǹkan. Àwọn tí wọ́n bá fẹ́ gba Islam àwọn tí wọ́n bá ń wá òdodo ìbéèrè tí wọ́n máa béèrè ó yàtọ̀. How can a Christian be telling us àwa tá a jẹ́ mùsùlùmí wípé Isa ibn Maryam kò kí ń ṣe Jesus Christ? How can if that should be the case ó fi hàn pé tán bá dákọ Mósè Christian ó sọ fún wa pé Musa kọ́ ni Mósè Christian ó sọ fún wa pé Abrahamu kọ́ ni Ibrahim àbí bẹ́ẹ̀ kọ́ ni Christian ó sọ fún wa pé Nuhu kọ́ ni Noah Christian ó sọ fún wa pé Lut kọ́ ni Lot. Ọlọ́run ní ṣì wá lọ́nà Ọlọ́run ní ṣì wá lọ́nà gbogbo ibi tán fẹ́ máa béèrè question tán fẹ́ máa béèrè yẹn gbogbo ẹ̀ láti ní lọ́wọ́ bó bá wá di lálẹ́ whether they like it or not
ẹ jẹ́ kán reload pẹ̀lú ògo ti ọlọ́run kí wọ́n reload times 10 times 100 times 1000 times 1 million wọ́n máa bá àwa mùsùlùmí ní akínni inshallah bikudrati láì kò sí ní tán lè gbé wá sórí stage àyàfi condition kan péré náà fi lè rí sọ ẹbí mi pé ní condition náà àfi tó bá yẹ pé Islam kọ́ lọ́nà àfi tó bá yẹ pé ọlọ́run kọ́ ló gbé Islam kalẹ̀ tó bá yẹ pé ọlọ́run ló gbé Islam yìí kalẹ̀ tó fún wa ní ẹ̀sìn àlàáfíà yìí wàláhì. محمد وعلى آل محمد كما صليت ورحمت وباركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم في العالمين إنك حميد مجيد. ètí ànábì ṣekù òun náà ni àwọn akadé àwọn náà tún gbé yìí ọlọ́run má ṣàbá wa dúró tù má ṣàbá wa pẹ̀lú wọn lílọ bíbọn bá fàbákà sí àwọn ọjọ́ máa dá àwọn ọjọ́ máa sún wọn àṣetàná ní Lagos ti wá bí lẹ́kọ̀ọ́ wá bí lánàá àṣẹ ó rọrùn ó dùn mọ́yínmọ́yín òun náà ló tún gbé wa wá láti Central Mosque lẹ́nu yìí náà bákan náà tó tún ní ká tún wá pé ká má jẹ́ kí èní kí ṣòfò ọlọ́run jọ jàre èyí tá a tún máa ṣe lẹ́nu yìí náà ọlọ́run jọ tún dùn ìtàná lọ ká gbàgbọ́ ìtàná lọ kó yé wájú ìtàná lọ ló ń bá a ṣe bẹ́ẹ̀ fún wa ọba látòrí Sheikh wa Yusuf àti gbogbo àwọn ẹ̀mẹ̀wá wọn náà ọlọ́run sábà dún tẹ̀lé kọ̀ọ̀kan yín tàbá kò ń bí iná àkọ́rọ̀ àti ọlọ́run bá sábà ṣe sàlámù sàlámù ẹni tó wà lẹ́kọ̀ọ́ gbogbo tí a ti ń kọ́ àkùgbà ti wá síbí ọ̀n bá tó adílé pẹ̀lú àlàáfíà ara la ilaha illallah muhammadu rasulullah sallallahu alayhi wa sallam سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين الحمد لله رب العالمين آمين. I have the honor to invite to this podium former pastor Ajibade Samuel, now Salahuddin, to give us his testimony. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وكل الحمد لله وسلام على عبادي الذين مصطفى الله خير لما يشركون. ọpẹ́ ni fún Ọlọ́run ọba. alhamdulillah. asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. wa aleykum salaam wa rahmatulahi wa barakatu. ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba aláwọ̀. alhamdulillah. ọba tó jẹ́ pé òun ni ọba tó mọ̀ wá ṣáájú ká tó wá sáyé tó sì jẹ́ pé àlámọ̀rí gbogbo wa ọwọ́ rẹ̀ ló wà. òun lọ́ba tó jẹ́ pé ká tó kúrò lọ́dọ̀ ẹ̀
májẹ̀mú tá a bá dá ní iyyaka na'budu wa iyyaka nasta'in pé òun nìkan la máa sìn, òun nìkan náà láti máa dojúkọ fún bùkátà wa, òun ló ṣe pé rẹ̀ ní Allahu Samad. Ọlọ́run ọba yìí ló wò èmi sùnsùn, ló pè mí kúrò láti inú òkùnkùn wá sínú ìmọ́lẹ̀. Orúkọ mi tẹ́lẹ̀ rí gẹ́gẹ́ bí wọ́n ti sọ náà ni Ajíbádé Samuel. Mo jẹ́ olùṣọ́ àgùntàn bí mo ṣe sọ lánàá. Mo bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ olùṣọ́ àgùntàn ní ìjọ Full Redemption Chapel ní ìlú Mọ́dákẹ́kẹ́. Lẹ́yìn ogun Mọ́dákẹ́kẹ́ àti Ifẹ̀, mo shift base lọ sí Àkúrẹ́. Mo ń ṣiṣẹ́ pẹ̀lú Full Gospel Businessmen Fellowship International. Èmi ni mo ń cover Ọ̀ṣun, Ondo àti Èkìtì State. Láti ibẹ̀ ni mo ti join Redeemed Christian Church of God. Mo sì jẹ́ pastor ńbẹ̀ fún ọdún 4 ní as assistant area pastor ní the Lost Assembly, Powerline Junction, Ìjọ̀ká Road ní Àkúrẹ́. Láti ibẹ̀ ni mo ti wá join Winners Chapel tí mo sì jẹ́ pastor níbẹ̀ náà fún ọdún 2. Winners Chapel Olúwatúyì, Àkúrẹ́. Winners Chapel yìí ni mo wà kí àrùn Ọlọ́run tó lé mi bá, kí Ọlọ́run tó pè mí sínú Islam ní ọ̀nà tó yàtọ̀. Torí pé bí mo ṣe sọ, alámọ̀rí gbogbo wa ìwọ Ọlọ́run ló wà. A lè sọ lẹ́sẹẹsẹ bí Ọlọ́run ṣe pè mí, torí pé ìpè yìí kì í ṣe ìpè ọjọ́ kan. Bí kálukú wa ṣe jókòó síbí, a ní nǹkan tọ́lọ́run máa bá kálukú sọ nínú ọkàn ẹ̀. Èmi sì mọ̀ pé ẹni tó bá fẹ́ òdodo ń tòótọ́, níwọ̀n ìgbà tọ́lọ́run bá ti ń bá ọ sọ̀rọ̀ nínú ọkàn ẹ̀, yóò fi òdodo yìí mọ̀. Ọlọ́run kúkú sọ tẹ́lẹ̀ oníwà wájà dákàdá ọ̀là àìlà. Èmi ni ọba tó rí ọ ní aláìmọ̀nà tí ó mú ọ wá sí ojú ọ̀nà. Lásàálẹ̀ yìí, gẹ́gẹ́ bọ́lọ́run ṣe yọ̀ǹda fún wa pé ká jẹ́rìí sí ìdẹ̀ra tó ń ṣe fún wa, àìmọ̀ ó lẹ́yìn tó lè encourage pé àtọ́lọ́run bá ṣe lé fún lágbájá, ó ṣeé ṣe kó ṣe tèmi náà. Torí ó sọ nínú ìdùwà pé fáàmọ́ bìlẹ̀ mọ́tì rọ̀bíkà paradise, ẹ máa jẹ́rìí sí àwọn ìdẹ̀ra tí mo ṣe fún yín. Èyí ni ó jẹ́ kí n lè sọ ní àṣálẹ́ yìí pé ẹnìkan kan wàásù Islam fún mi, wọ́n sì preach fún mi, wọ́n sì lure me into it, wọ́n entice me into it, wọ́n sì stage manage mi lálẹ́ yìí pé wá tó bá ti wá tó sọ lé lórí stage nǹkan báyìí láàfún ọ. Kò rí bẹ́ẹ̀. Bí Abdulhakeem ṣe sọ, tó bá jẹ́ owó là ń fẹ́, tó bá jẹ́ ọ̀rọ̀ là ń fẹ́, ó ń bẹ nínú Kristẹni dáadáa. Torí pé Ọlọ́run gan jẹ́rìí sí oníṣùyí náà ńláàdínà káfàrú làyàtù dúnìyà. Ó ní àwọn onígbà àwọn aláìgbàgbọ́ aláìmoore òun ló ń ṣe ayé àti yòròyò ayé fún. Ṣùgbọ́n àwa tá a jẹ́ mùsùlùmí, àlùjànnà ní tiwa. Orí eléyìí làwa dúró lé lórí. Tí ó bá jẹ́ pé ìjẹ́ ìmú ní ọ̀nbẹ nínú àwọn Kristẹni, ó dé stage kan lẹ́yìn ìgbà tọ́lọ́run ti ń kọ sí mi tó ti ń fira ẹ̀ hàn mí, mo ń láti decide pé ṣé ayé ni mo fẹ́ ni àbí ọ̀run, ṣé èyí tí tán ni àbí èyí tí tán títún ṣẹ́kù tó jẹ́ pé tayé àti tàlùkì àmọ́. Ìgbà tí mo wá gba Islam tán, tí mo wá ń ka Quran, tí mo wá rí súrà tó Takasuru, súrà ó jẹ́ súrà tí mo láìkì púpọ̀ jù, torí pé Ọlọ́run sọ ń bẹ̀ pé alaykum takasuru àtàsímọ̀ lil makabira. Ọlọ́run ní kàlá sáfà ta'lamuna. Àyà yẹn ni máa ń bà mí lẹ́rù púpọ̀ jù. Àwọn padà bọ̀ wá mọ̀, ń bọ̀ wá mọ̀ nígbà tí ó kù ìwọ àti ẹlẹ́dàá rẹ nìkan nínú sàárè. Allahu Akbar. So alaykum takasuru tó bá jẹ́ pé tí màá jẹ tí màá ṣe Winners Chapel fún yẹn dáadáa. Mo ní apart from gift, èmi àti pastor Owóṣèlú Nurudeen à ń sọ̀rọ̀ ní àṣálẹ́ tó rán mi létí nǹkan kan nígbà tí ó sọ àwọn nǹkan tán máa ń fún wa
kíní kan wà tí wọ́n máa ń pè ní first fruit yẹn ni pé ní January of every year wọ́n máa ń encourage àwọn ọmọ ìjọ láti mú gbogbo tó jẹ́ sálárì wọn wá fún àwa pastor so every January bútì ló máa ń jẹ́ fún wa ẹ̀kọ́ kan tí ń bá ronú pé àwọn nǹkan wọ̀nyí ìyẹn mọ̀ sí wa ti miss ẹ o ṣùgbọ́n tí ń bá tó ti wá gba consolation nínú súra yìí alóékùmùtàkà sùúrù àtàsùtùmọ̀ lílímọ̀ kọ́bíra kàlásàáfà tálàmùnà tí ń bá tó ti wá rántí àyà ìmọ̀lẹ́ ọlọ́run ó ṣe o torí pé ó wù ọ́ ní ó pè mí sínú Islam jẹ́ ń bẹ́nu Christianity dáadáa ṣùgbọ́n ìpè mi ọlọ́run ò ṣe ní ìpè pé bóyá Abdul Hakeem ní kó sọ fún mi tàbí Fatima ní kó sọ fún mi tàbí torí pé mò ń wá Kudirat ni mo torí ẹ̀gbà Islam kò rí bẹ́ẹ̀ níkan níkejì ni ọlọ́run fi ń pè mí ó pẹ́ tí ìrìn àjò yìí ti ń bọ̀ mo sọ stage kan tó àgbàtà pé testimony mi kì í bára wọn mo nígbà gbogbo mo sọ nígbà kan pé ìgbà tí mo ti bá olórí ìjọ wa lọ sí fún programu kan tá a ṣe lẹ́ǹtì tí wọ́n invite bàbá ìmáàmù wa torí ìgbà mi ti ń bá wo ra pé ta ni ọlọ́run lò gan láti pè mí sínú Islam ọ̀pọ̀ ọ̀gbà ni mo wọ́n pé bá kí n mọ̀ sọ pé bàbá kún rédíò àná torí jọ́ tí bàbá yẹn ti fún mi ní tó ti béèrè lórí stage pé ọ̀rọ̀ ọlọ́run ni ẹ̀ ń sọ yìí ni àbí ọ̀rọ̀ èṣù àbí ọ̀rọ̀ èèyàn tí mo wá rí i pé dájúdájú ọ̀pọ̀lọpọ̀ ń tà ń kà tá ń pè ní ọ̀rọ̀ ọlọ́run kì í sọ̀rọ̀ ọlọ́run ọ̀rọ̀ èèyàn ni tó bá kèmí nìkan ọ̀rọ̀ yìí question yìí ló máa ń challenge mi at another time mo tún wà nù taxi àáfàá kan mo mọ̀ pa àáfàá nítorí pé ó nírùngbọ̀n ó sì wàṣọ bíi mùsùlùmí ó wá ń play késẹ̀tì tí wá ń play yìí mo wá ń gbọ́ késẹ̀tì yìí mo ń gbọ́ láti ìjọ̀ka road ọjà ló yẹ kí n ti drop bẹ̀bí késẹ̀tì yìí ṣe mínísítà sí mi mi drop lọ́jà mo bá dé fúta mo tún bá padà wá sọ́jà mo tún tọ́jà bá padà síjú adé mo tún bá padà sọ́jà mo sáà ń gbọ́ pé mo dẹ̀ ń gbádùn ẹ̀ mo wá yà mo láfa abó lè fún mi késẹ̀tì ó lóun ò lè fún mi késẹ̀tì yìí lẹ́yìn ìgbà tí mo gba Islam lẹ́yìn ìgbà tí mo rí ìtọ́ni sí ọ̀nà Islam tí mo wá dé ọ̀dọ̀ pásítọ̀ kan mo ń gé gbogbo ẹni kéékèèké ní torí àsìkò àwọn èèyàn pọ̀ nílẹ̀ tán fẹ́ give testimony mo wá ṣẹ̀ṣẹ̀ rí i pé késẹ̀tì yìí késẹ̀tì akadipu ni torí bíi dialogue bíi ìtànmọ́lẹ̀ sí ọ̀rọ̀ bíbélì sí ọ̀rọ̀ alukuran ni mò ń gbọ́nú késẹ̀tì yẹn mo wá gbọ́ lọ́dọ̀ fásọ̀ yìí àtijọ́ náà tí mo ti wá gbọ́ késẹ̀tì tó yẹ pé àwọn akadipu ni wọ́n ṣe àtìgbà náà ni ìpòrúru ọkàn mi dàbí ẹni pé wọ́n tan ìmọ́lẹ̀ ṣíṣe ló dàbí ẹni pé èèyàn wà ní òkùnkùn tẹ́lẹ̀ tí àwa tan ìmọ́lẹ̀ sí. mi bá sọ Nurudeen sọ lánàá bíbélì tá à ń kà yìí àfikọ́ ọlọ́run fúnra rẹ̀ kó ṣàánú fún èèyàn ẹni tó lọ́n bá ṣàánú fún tí ó bá gbọ́ àgbọ́yé ẹ̀sìn bó o lówó ọkàn ó balẹ̀ ìwọ gan mọ̀ pé òun jọ́sìn fọlọ́run ọ̀tọ̀ ni pé bóyá èèyàn ń pílìsì ayé tàbí èèyàn ń wá wọn ayé bẹ́tọ̀ báyìí kọ́ lọ́n lè èèyàn ń wá ń tòótọ́ àti ọjọ́ ìgbéǹde àlùkàmù èèyàn ń retí ọjọ́ kan yẹn Islam lọ́nà wàláì tàláì Islam lọ́nà gbogbo ẹ̀dá tó báyìí kọ́ lọ́n ní wá ń tòótọ́ tí kì í ṣe ayé yìí ní ń wá àfikọ́ gba Islam ọlọ́run ràn wá lọ́wọ́. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Kabirullah. Allahu akbar. Máa fi àǹfààní pé ìyá wa wòlíì tẹ́lẹ̀ rí wòlíì Bọ́láńlé Mary tí Ọlọ́run bá ti bá wa sọ di ma'rufa kí wọ́n fún wa ní testimony tiwọn náà. Bismillah. Adá ọpẹ́ ńlá fún Ọlọ́run ọba tààlà. Ọba tó fún orí ọ̀fẹ́ àti àánú rẹ̀ ṣe àwárí ayé wa sí ọ̀nà Islam. Èmi tí tẹ́ ń wò yìí ni gẹ́gẹ́ bí wọ́n ti dárúkọ senior mother àníṣe Prophetess Maria Bọ́láńlé nínú ìjọ KNS Ayọ̀ ni o. Nǹkan tó gbé mi di ẹni tó ń fi ìrun kíkí jọ́sìn fún Ọlọ́run ọba. Àwọn Alhaji ti sọ díẹ̀ nínú ẹ̀ lánàá. Àwa ṣe mítìn nígbà tá ń gbẹ́rú prógámù yìí bọ̀ lẹ́dẹ̀. Àwa káwọn kìrìsìtẹ́nì lẹ́dẹ̀ a ṣe pàdé torí mo jọ́ kan gbòógì lára wọn.
so wàtá wá ṣe mítì pé wọ́n gbé prógráàmù kan bọ̀ gbogbo wa mọ̀ jáde tó yẹ tó bá ti débẹ̀ jáde mùsùlùmí ṣùgbọ́n gbogbo wa ò lọ nítorí kan ṣẹlẹ̀ ní pé kó tó di pé prógráàmù yẹn máa wáyé èmi wá rí wípé mo wá sí prógráàmù yìí nínú àlá mo rí i pé mo bọ́ ṣe ni wọ́n ń bọ̀ wá ṣe wáàsí èmi pé ṣíà mo ní mo jókòó mo ń gbọ́ wáàsí yẹn gbà tí mo jí tí mo rí mo ní sátánì ló gbé ràn wá mi ò kà sí so ọdún yẹn fi parí bàtà fi ni wọ́n gbé prógráàmù yẹn wá mi tiẹ̀ mọ̀ gbà náà mọ́ mi mọ táìmù mi mọ déètì mi mẹ́ni yẹn gan ṣùgbọ́n nínú àlá mo ti dá wọn mọ̀ ètò àti wá di inú àwẹ̀ ọdún tó kọjá alàgbà yẹn wá ń bá mi lójú àlá mò ń rí bàbá yẹn ló sọ fún mi wípé kí n máa kírun nínú àwẹ̀ lóyún gbàtàwẹ̀ di 17 gbàtàwẹ̀ di 12 ó ní wọ́n ti wá bá mi pé kí n mọ kírun mo ní báwo ni mo ṣe fẹ́ mọ kírun èmi tí mo ní church tí mo ṣe gbogbo ẹ̀ báwo ni màá ṣe bó ní kí n ti bẹ̀rẹ̀ ọ̀nà wo ni mo fẹ́ gbé gbà ṣé àní jẹun mọ́ ni àbí ìgbà tó jẹ́ pà ní bísínẹ́sì mi tó jẹ́ pé ibi tá à ń gbà jẹun nìyí ṣùgbọ́n ẹni yìí sọ wípé tí mo bá fẹ́ rí ìjọba ọlọ́run tí mo fẹ́ dèrò àlùjẹ́ náà onídẹ̀ra mo gbúdọ̀ máa kírun ni. Allahu Akbar. bá gbà mo kọkọ jọyọ̀ tí mo kọ́kọ́ tají mo ní èrò èṣù ni bá torí bí nǹkan ṣe rí tí mo ro nǹkan kí n tó sùn bóyá àwọn ló gbé wá mo ṣáà láyẹn léra bí ẹ̀mẹ́ta gbà tí mo rí i pé mi ò gbádùn ara mi tí mi tiẹ̀ ní mọ bára mi ṣe rí gbogbo àṣàmọ̀ ṣẹlẹ̀ mo ṣàṣe gbà láti wí pé mo di ẹni tó ń fi ìrun kíkí ṣe ìjọsìn fún ọlọ́run ọba nìyí. alhamdulillah. mo fi ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì lẹ̀ mo gbé ṣọ́ọ̀ṣì tì kí ṣọ́ọ̀ṣì wà láàyè rẹ̀ kémi náà mọ̀ sí ọlọ́run láàyè mi mo sì dúpẹ́ lọ́wọ́ ọlọ́run láti gbà tá a ti bẹ̀rẹ̀ náà wípé ọlọ́run gba gbogbo ògo lóòótọ́ ogun wà ṣùgbọ́n ọlọ́run ò jẹ́ kógun ó borí wa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn tún wọ́n pè àlòmíà lórí mi lórí Facebook orí mi lórí WhatsApp mo lo ìjáàpù mo ṣe gbogbo àbáwọ̀ ló ṣe jẹ́ bó ṣe jẹ́ náà lẹ́ ṣe rí o ẹ ti dà lájà ni mo ní mo ti dà lájà mo múra mẹ́kà kọ́lọ́ ǹjẹ́ rẹ ni tí ó ràn mí lọ ní. Inshallah. mo ní mo ti dà lájà mo sọ kò sí pé wọ́n ní chọ́ọ̀chì kan mo chọ́ọ̀chì ti wà ń bí ó wà chọ́ọ̀chì ti di mọ́ọ̀sì tàbá ti rẹ́ni tí ó kọ chọ́ọ̀chì ó di mọ́ọ̀sì so kò sí nǹkan tó jẹ mọ́ wípé ṣọ́ọ̀ṣì mọ́ o ẹni yẹn dákẹ́ lọ lórí fò mo ní ẹ̀mọ̀ pè mí mọ̀ ní kí mọ̀ ṣe mi mo pè yín owó mọ̀ sí ń jó lọ ó ló yà ń lẹ́nu ni mo ló da ẹ mọ̀ jò yà ń lẹ́nu mo nígbà tí Jésù wà láyé ṣé Jésù sọ wípé ká dá ṣọ́ọ̀ṣì lẹ̀ àbí mélòó ni Jésù gan dálẹ̀ kò tó lọ kò dé sọ̀rọ̀ kò lè dá mi lóhùn mo ní Jésù gan kírun nígbà ayé ẹni nígbà Jésù lọ tán ni Paul àpọ́sù dá kìrìsìtẹ́nì ilẹ̀ kí wàá ní wàhálà tiwa táwọn fẹ́ mọ̀ tẹ̀lé Paul àpọ́sù táwọn sọ pé Jésù ò rán wa ń sẹ́ o ògo ìtúsọ́nù Bíbélì gan oríṣiríṣi àwọn tí wọ́n pè mí ní Olúwo Olúwadéwọ̀ ìjọba ọ̀run kí wọ́n la fẹ́ mọ̀ dára wa láàmú sí àìmọye àwọn nǹkan míì tábà wà ní lẹ́tọ̀ àwọn nígbà táwa nù Kristẹni tábà bẹ̀rẹ̀ nínú Báíbù wọn dẹ̀ mi mímọ́ tọ́ wa sọ́nà àṣírí ẹ̀mí mímọ́ kò tọ́ àsọ́nà àṣà ẹ̀mí mímọ́ tọ́ àsọ́nà títí ààrẹ mi mímọ́ kò tọ́ wa sí màá mọ̀ kankan mi bẹ́ẹ̀ máa wò pé bó lè lè ṣe jẹ́ inú Bíbélì dọ́kan mo àwọn àánú lẹ́tọ̀ ni mo bá bẹ nìkan léèrè mo ní nínú ìwé Matthew 24 ó sọ fún ayé pé gbà tí ó bá tásìkò táyé ò bá parẹ́ ẹni tí ọmọ tí máa ń fọmọ lọ́mú tàbí tí bá lóyún yóò ṣègbè táwọn ló bọ̀ gbà táyé ó parẹ́ débi tí ò ní lóyún débi tí ò ní fọmọ lọ́yàn nígbà tí ò sọ táìmù fún adébí gbà ẹ̀yin èèyàn mọ́ lóyún lásìkò yìí o ayé ti fẹ́ parẹ́ o ẹ̀yin èèyàn mọ́ gbọmọ lọ́wọ́ lásìkò yìí ayé ti fẹ́ parẹ́ kò sí yẹn àmọ́ bóun láti fẹ́ mọ̀ bá bí wọ́n léèrè mo ní ẹjọ́ sábò láṣẹ mọ̀ wọ́n lẹ́mìí mímọ́ ní ó tọ́ wa sọ́nà ààrẹ mi mímọ́ kó tọ́ wa sí àti ìsìnkú gbogbo nǹkan tó wà ní Bíbélì yìí kọ́lọ́n kó ṣàánú wa ni àní dààmú torí wọ́n ti bọ̀ wá gba báìkì mo dúpẹ́ mo ṣàdúpẹ́ lọ́wọ́ ọlọ́gbọ́n tó bá tún wà nínú ìrìn àjò yìí káwọn náà tún gbìyànjú kan ka Báíbù wọn dáadáa torí pé bọ́ọ̀bù la ṣe mọ́ sọ pé Jésù Ọlọ́run ni Jésù ọmọ Ọlọ́run nígbà tó sì pé orí yẹn ti dàrú àbí bó o láti fẹ́ mọ sọ bẹ́ẹ̀ èmi kí n máa rògbò yẹn máa ṣé kìí ṣe pàǹsì èrè báyìí
yóò fi mọ́pẹ́ mi nìkan ló church jọ Sunday kan mọ́ ṣé kìí ṣe pé ó ní èèyàn yìí Jésù ọmọ Ọlọ́run Jésù Ọlọ́run ẹ dákun ṣé bàtà fẹ́ gbàdúrà orúkọ Jésù ṣé Jésù ni ó ṣe fún wa ni àbọ̀ náà ni ó ṣe. Allahu Akbar. mo ní báwo ló bọ́lá ṣe ń ṣe yìí ná bọ́lá ṣe máa pé Jésù kí ló dé tà pé Ọlọ́run dàrẹ́ẹ̀tì kó kúkú ṣe màmá rororo mọ̀ níwẹ̀ nígbà tẹ́gbẹ̀ kan tábà lọ́wọ́ àwọn aṣíwájú ni màá mọ̀ tẹ̀lé ọ náà ní màá tún kọ́kàn kó o bẹ̀ ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fi àánú rẹ̀ ó fi wá mi rí báwo gbọ́ àwọn nǹkan tó bá wá sí mi lọ́kàn yìí lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí mo bá ń rò ó ló jẹ́ káàánú Ọlọ́run ó wá mi rí wípé ọ̀nà nìyí o ti ń wá ọkàn rẹ ti ń pòrúurú fún ojú ọ̀nà tọ́lọ́ ṣẹ̀ṣẹ̀ wá fi mí mọ ọ̀nà mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ó gbà wọ́n tó bá sì kù náà lójú ọ̀nà Ọlọ́run fi wọ́n mọ́ ọ̀nà ẹ̀mí orí dídàrú Ọlọ́run mú kúrò lórí ọ̀rọ̀ wọn torí pa orí dídàrú ni pé Jésù ọmọ Ọlọ́run ni Jésù Ọlọ́run ni Jésù náà lọ́lọ́run Ọlọ́run kékeré Ọlọ́run ní ńlá Ọlọ́run ò pé méjì ìkan ṣoṣo lọ́lọ́run ìpẹ̀rẹ̀ orí dídàrú lèmi rí sí o torí bàtẹ́ pé ìwà fẹ́ yí lórí kẹta pé Ọlọ́run ni Jésù náà lọ́lọ́run èwo wa la fẹ́ gbàgbọ́ nù rẹ̀ olóní ẹ mutí ó tún ní wọ́n túbọ̀ mutí bọ́ ó tún ní ká tún mú níbì kan pé torí òtútù àyà tí ó bá sí ọtí òtútù àyà ò lè san ni àbí sẹ́ẹ̀dí pé Bíbélì ọlọ́mọ dà wá lórí irú gbogbo ẹ̀ báyìí náà lóríṣiríṣi ló wà nínú rẹ̀ bàbá kàkàkàjọ ìbáni ẹ̀gbọ́ eléyìí súyàn gbogbo ayàbáyà apádé elékórí èèyàn mọ́ lọ rè yí ní dìkínní ẹsẹ̀ lẹ́yìn ẹmọ́sẹ̀ lẹ́yìn ẹ̀lú bá Bíbélì rè jọ́ kan bọ́dọ̀ nìkan nílé ọtí mo bá ní broda kí ló dé tẹ̀ ń lọ sí bíá palọ̀ ẹ mọ́ mu tí mo ó ní màmá wòlíì ṣèbí Jésù sọ fún àmì pé ó sọ mi dọ̀tí wáìnì mo ní lóòótọ́ ni ṣé mà tó sọ dọ̀tí wáìnì ṣé àwọn ẹran náà ní kò wọ́n ni mo léèyàn náà ni ara àwọn náà rèé mi ì lè sọ wọ́n tún ní da ṣèbó lọ sọ yí pé tó tútọ̀ yà bá máwọn káwọn ọmọ ọmọ tí sẹ́yìn mọ́lọ́tẹ̀ tí ń bẹ lára tó ń fi mọ́ tí mo dọ́dà Ọlọ́run fún yín ní ṣẹ́gun mo yá kúrò ń bẹ torí mi mọ nǹkan tí mo lè wí mọ́ torí bí ènìyàn ti kó wẹ̀ ní pápá mọ́ra kò já mọ́ tá a sọ tó bá kúfẹ̀ kan sọ wípé mọ́ ṣe èyí mọ̀ nígbè mọ́ ṣe ni ṣùgbọ́n wo ni ṣe díẹ̀ mọ́ ṣe ìbáyìí ni ọ̀rìn tún rìn báyìí èyí ibi tó mọ́dọ̀ mọ́dọ̀ gan tún lọ ọbẹ̀ tọ́lọ́ ló wá sọ rú yẹn nígbà tí ti pẹ́ Ọlọ́run ò lè sọ iṣẹ́ Ọlọ́run ló sọ ẹ jẹ́ káwa tá ń kà káwa náà ronú sí dáadáa pé iṣẹ́ ọwọ́ ènìyàn ni kì í ṣe iṣẹ́ ọwọ́ Ọlọ́run tó bá jẹ́ iṣẹ́ ọwọ́ Ọlọ́run kò ní mọ̀ takora wọn báwo ni Bíbélì ṣe lè mọ̀ pé bíi 100 bíi pé ti kinní kan yóò ti mọ̀ wọ́n kọ́ gbọ́ kinní yẹn ó ti pẹ́ kì í ṣe pé bíbá mo ti kọ́kọ́ gbọ́ a lọ sí lẹ́tọ̀ kan náà ni náà bá ní wọ́n fẹ́ béèrè lórí Bible ṣùgbọ́n King James Version ni kí wọ́n lò mo ní èwo tún ní jẹ́ bẹ́ẹ̀ èyí tá a gbé lọ́wọ́ yìí ṣé kìí ṣe ní tó wà nílé wọ́n ní ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ní tẹ̀ dá bí mo ti bá bọ̀ díẹ̀ nìyẹn gbogbo tó wá mú gbogbo ẹ̀ náà mo wá rò papọ̀ yìí pé àṣé nǹkan tí mò ń rí ẹnìkan nínú wa pásítọ̀ ni mo ní ẹ fún mi ní slọ́ọ̀tì Jerusalem lọ́dún wọn ní kò sí wàhálà pásítọ̀ bá dà wípé àtẹ bá lọ Jerusalem tẹ bá dẹ̀ ní lọ chọ́ọ̀chì wọn mo ní kí ló dé ó ní wọ́n ń kírun bẹ̀ ni ó ní torí pé tẹ bá dẹ̀ orí ọmọ àlè náà pé Jésù mo dún tán mo ní abájọ tẹ́pọ̀ pọ̀lọpọ̀ bí tó bá dé ń gbà mí wọn á mọ̀ kírun mo ní mo ti mọ́ gbọ́rọ̀ yẹn tipẹ́tipẹ́ mi ìbílífù ni Ọlọ́run ò ní fi wá sílẹ̀ gbogbo mírèkù rọ́ gbogbo alájọ afọ́jú wọ́n ń jókòó dìde oògùn mírèkù kò sí mírèkù kankan irọ́ ní bẹ́ẹ̀ ìyẹn tó bá fẹ́ lóògùn gidi oògùn ni wọ́n ń lò kò sí ẹni tí ó ṣe mírèkù kankan láyé sọ Ọlọ́run ní fi wá sílẹ̀ àdúrà àwọn gbà o. Kabirullah. I have the honor again to call our father. He's a father and he's a mentor as well. A former Reverend Frank Ma Jomo, now Alhaj Ibrahim, to come up on stage and give his testimonies. فليتفضل مشكورا. السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. I had it carried over last night on the issue of the angels that participated in Jesus' resurrection. But while sitting down, something entered my head. I remember my late father, before he died, he called me one day and said, "Why is it that the stories in the Bible are half told?" I said, "Daddy, what do you mean by that?" He said, "You read this story, it will not complete. They go and start another story, it will not complete." I was listening to my father as if it was a big dream. I asked my father, "Daddy, what are you really talking about?" He said,
Do you know that in the Bible they say only one thief cursed Jesus while they were on the cross? And the other place says, no, the two thieves molested Jesus. So which one are we going to take? I look at my father and I was happy that day. I said, Dad, so you two can reason the same way I'm reasoning? Say, the thing wonder me. I don't know if it is only one thief or two thieves that actually molested Jesus. I now open up. I gave him other half-told stories in the Bible. My son just made a statement here that a woman is not supposed to speak in the congregation. But today, who are the pastors? The pastors are women. Yeah. Because the place he quoted in 1 Corinthians chapter 14 verse 34 says, let women keep silent in the congregation, in the church. They are not permitted to speak. Anything they want to know, they should ask their husband at home. The Bible didn't stop there. It says, for it is a shame for a woman to speak in the church. Today, who speaks better in the church? So Jesus knew how he placed them. In Matthew chapter 15, verse 8 and 9. He said, these people worship me with only their lips. Their hearts are far away from me. They follow nothing but the law and the commandments of men. Takbir. So whatsoever the pastor decides is what they follow. My brother have just given a testimony here, how they do in their own church. You know, every first month of the year, money is taken to the pastor. My own era where I was, confession are being confessed to me. Can you imagine me telling you that, okay, go and read 10 Our Father, 12 Hail Mary, and your sins will be forgiven? Oh, Allah. Today, I have known that confession is meant to who? Allah alone. Even Jesus didn't listen to confession. May Allah accept our struggle. Let me go back to my story of yesterday. So, if you read the Bible and ask a pastor, a bishop, a reverend, or a pope, that how many angels participated in Jesus' resurrection, every Christian will tell you one angel participated in Jesus' resurrection. But we are told that people who participated in Jesus' resurrection were, Matthew says, one angel rolled the stone and sat upon it upside. Then how many women visited the grave? Matthew said 2 women. Listen to this story. Listen to this story and thank Allah for having the Quran. I remember Allah threw a challenge in the Quran that if the Quran was not revealed by Allah, you should have seen what? A lot of discrepancies and errors. Allah also molested them. He said, woe unto those who write books with their hand and traffic with them in a miserable price, claiming that it is from Allah. If it is from Allah, could you have found discrepancies in it? When Mark was writing the Bible, his own Bible, Mark was 10 years old when Jesus left. He has not even finished his primary school, but he was the first person to write the gospel. Out of the 4 gospels of the Bible, Mark wrote first. Mark says, no, the angel who rolled the stone was sitting inside the grave and not outside. And while writing, he disagreed with Matthew, who was a tax collector, that look, let me tell you something. 3 women came to the grave, not 2. Now, Paul's secretary, or Paul, a student, Luke. When Luke was writing his own, I don't blame Luke so much because in Luke chapter 1, can you please read chapter 1 from verse 1 to 3 for me? Luke stood to tell the world that he was not sent by God to write. Listen, he said, in as much as many have taken in hand to compare the narrative of those things, see, to put up the narrative of those things that have happened or that were said, that were composed among us.
láti ìbẹ̀rẹ̀. Those who witnessed this thing that Jesus did from the beginning. I was not there. I'm only writing from hearsay. Yes? tí wọ́n sì já sí ìránṣẹ́ ọ̀rọ̀ náà. bí wọ́n ṣe fi lé wa lọ́wọ́. As they handed all these stories unto us. ó sì yẹ fún èmi náà pẹ̀lú. It becomes very good thing. Very, very good thing. Joyful, joyous something for me. Yes? láti kọ̀wé sí ọ lẹ́sẹẹsẹ. For me to write for you the correct Theophilus. So when Luke, who was not inspired, that is why I tell people that no Bible has the word inspired. This Bible, if it's inspired, Paul said no, it's not inspired. Luke said no, it's not inspired. He said, when he was writing, he said the angels that witnessed Jesus' resurrection were two angels. And the two angels were standing outside. The two angels were what? Standing outside, not inside. And how many women went to the sepulchre? He said the women were 5. So now we have 2, 3, and 5. John the fisherman. John chapter, I gave you John chapter 20 yesterday. When John was writing a question to explain to the world what happened to Jesus' resurrection, he said only one woman went to the grave. And she got to the grave, and what happened again? She saw no angel. She was crying. And then later when she ran to the disciple and came back, she saw 2 angels sitting, one at the head of Jesus' leg and the other one at Jesus' head. The question here is, who saw Jesus when he was crucified? The Bible says all of them forsook him and fled. So the story they are telling are what? Lies. Sit down and knock your fellow Christian brother's door. In the security, we say at times you need a little bit of madness to control a crazy situation. It reminds me that you sit down in your house comfortably. Somebody comes to knock you and say, he wants to tell you about Jesus. Who Jesus is he telling you about? Is it the same Jesus who said, I'm sent to the lost sheep of the children of Israel only? Is it the same Jesus who tell his disciples, when you go to preach, don't enter the city of the Gentiles, the Samaritans, don't go there. Go ye only to the children of Israel. Is it the same Bible that says 144,000 people that will go to heaven are from the 12 tribes of Israel? What concerns a Yoruba man there? What concerns a Yoruba man there? It is written clearly in the Bible. Revelation chapter 7. Is it the same Jesus that you are talking that, okay, because he has come to die for your sins? I listened to Adepoju when he was discussing with a Christian about the death of Jesus. The lady was confused. The Bible, somebody read for me, please, the book of Hebrew. Hebrew chapter 5 verse 7. What? Jésù Kristi. Yes, Jesus. Yes. After Jesus, in the days of his flesh, he prayed, he cried. Yes. At the time he cried, he begged God, and God saved him from death. And God heard his prayer and saved him from death. Quran says he did not die. And the Bible says he was saved from death. Which dead Jesus are you talking about? Which of the dead Jesus are you always talking about? Is it the same Jesus you said that can save you, who used to sleep? Is it the same Jesus who used to feel hungry? Is it the same Jesus that was crying, Eli, Eli, lama sabachthani? My God, why have you forsaken me? How can a savior be crying to another savior? Can't you reason? Is it not time? We've been talking to you for 23 good years. I told you this young man is performing a lot of things for you here to follow. I was in Ife. I had a program in University of Ife. I didn't know that Adepoju was there. One day he was telling me, look, I still have your cassette where I used to follow you. People are confused. What are you looking for? Can you tell Jesus to change you from old age to become a baby again?
If you know you are looking for miracle from Jesus, say, oh Jesus, I am too old. I want to become young. Let my bishop, Okogie, who is retired now, he should tell Jesus, oh Jesus, I still want to do your work. I want to become young. It's not possible. Because of what? John chapter 5, verse 30. I said, I cannot do anything by myself. As I hear and I judge, and my judgment is the truth. So which Jesus power are you looking for? I have been telling Christians, if Jesus power is powerful, go to CMS. The padlock in the churches in CMS are more than the one in Central Bank. Just say Jesus' name and leave the door open if you meet those wall clock there. This CMS was founded by the white man, this church. Black men don't go there before. Ask Lagosians. When this church was built, they call it Waterside Lagoon Church. No black man goes there. But even if it's for black and white, why did you still go and build another one? Why did you still go and build another one? Why do you still go and build another one? If you go to this one, you don't go to Catholic. The one in Tinubu Square, people who go here don't go there. What is wrong with you, brothers? Some of you say you are looking for a miracle. Look at what that woman has said. Let me tell you, miracle will push many people to hellfire. May Allah guide us aright and retain our Islam for us. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Kabirullah. Allahu akbar. Ọ̀rọ̀pọ̀ Jomo. nígbà tí a ń ṣe wáàsí ní Ìfàkọ̀jàyè, ìkan nínú àwọn ọmọlẹ́yìn Kristi kan wá bẹ̀, ó wá ní ẹ má dá àwọn mùsùlùmí yẹn lóhùn, gbogbo àwọn yìí tí wọ́n ń gòkè tán láwọn ń ṣe mú testimony wáyé arrange ni wọ́n stage manage wọn ni, bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run kí ọjọ́ náà ó tó parí, Ọlọ́run kádàrá pé ó gba Islam. Ẹ mọ̀ pé ó wá tún lóun náà lọ́rọ̀ tó òun ó sọ, ìwà mọ̀ bóyá a tún wá stage manage òun náà lónìí ní káwá gbọ́ lẹ́nu ẹ̀. I have the honor to invite Evangelist Mustapha Ogumma from MFM. Salam alaikum. Wa alaikum assalam. My name is Ike Chukwu Jefta, evangelist at Mountain of Fire, Region 35, Alagbele. I came in contact with Muslims some times ago, but I was never convinced. I have been an evangelist at the Church of Jesus Christ of Latter-day Saints, Aba Nigeria State at Obohi, Aba. I'm also once an evangelist at the Cross of Christ Bible-based ministry, number 30 Emmanuel Street, Akute, also before I moved to Mountain of Fire. I must tell Christians, they are divided. The Church of Jesus Christ of Latter-day Saints have their own Bible known as the Book of Mormon. If Christians here will agree with me, they know what I'm talking about. They have their own Bible called Another Testament of Jesus Christ, which next time I will come to the stage, I will bring it to show them. And they are also Christian and under Christian Association of Nigeria. They don't believe what another ones believe. When you talk about the deeper life, they believe in holiness. They don't believe in what Catholic believe. Catholic believe in Trinity, and we don't believe in Trinity. We have a church called the Seventh-day Adventist Church. They worship on Saturday. They said they are the only true church on the surface of the earth. They are also Christian Association of Nigeria. When you talk about the Celestial Church,
They don't wear something on their leg because when Moses encountered Jesus Christ and Jesus told him, pull off your shoe because you are standing in the presence of the Lord. And they don't wear anything on the leg. That is their belief. And they are also under the same Christian Association of Nigeria. It is time for we to think about all these things. Christians said their religion is a religion of peace and harmony, but they are not together. My belief is not your belief. But when Muslims tell you that Muslim is a religion of harmony and peace, they stand on it. Whatever you see a Muslim in here in Lagos, you will see the same thing in Enugu State in Nigeria. Whatever you see in Enugu State in Nigeria, you will see the same thing in Mecca. Whatever you see in Mecca, that is what you will see in Ghana. Their stand is their stand, their firm is their firm. Brothers and sisters, under the sound of my voice this morning, Quran chapter 3 verse 102 said, "O ye who fear Allah, fear him the way it should be feared. Die not except in the state of Islam." I want to declare to everyone under the sound of my voice and viewers trusting me all over the world, Islam is the only true religion accepted by God. There is no doubt about that. I have made my research with Quran and Bible. Quran is the only holy book I see that remains stands. Whatever the Imam in Nigeria preaches, the same thing the Imam in America will preach. Is the same thing a man in Saudi Arabia will preach. There is no different preaching. There is no different, nothing that is contradicting, but different contradiction in Christians. What this one believes is what this one don't believe. I will bring that Bible called the Book of Mormon and Other Testament of Jesus Christ by Church of Jesus Christ of Latter-day Saints. Christian, it is a time for you to wake up. We have been sleeping. We have been slumbering. It's time for we to wake up and embrace Islam. There is no other way to return to Allah except Islam. A brother came yesterday and he said that he is a small God. I wanted to come and answer him that question, but I was not given opportunity. He claimed to be a small God, but I wanted to ask him a question. When Jesus Christ was on the earth, he told Peter, he was walking on the water, he told Peter to come. Peter was coming, but the Bible says a certain time Peter began to sink inside. Now, why did Peter begin to sink inside? Because Peter is just ordinary human being. Jesus Christ is a messenger of Allah. He have authority from Allah, but Peter is using the authority of Jesus Christ. That was why Peter could not walk on the sea. For him to come that he is a God also, I wanted to ask him a question. In the Garden of Eden, when Adam and Eve was created, God told them, this fruit you shall eat and this one you shall not eat. And the one he told them they shall not eat, the Shinton, which is the devil, confused them and they ate it. And the Bible also recorded that God chased them out of Israel, out of the Garden of Eden. Why? Because he never wanted them to eat of that fruit. And the Bible recorded that he was guided with pinnacle of cherubim and seraphim. If he come to be God, why God refused Adam and Eve to eat that one? Because they will be like him. That was why he refused them to eat that fruit. So that man should know what he's saying. No one is God and no one can be God. God is not a man. God is not Jesus Christ. Jesus Christ is only a messenger sent by God, and he has delivered his message and left. And the last prophet that came was Prophet Muhammad sallallahu alaihi wasallam. There is no other prophet in these last days who has come to prepare the way for mankind except Prophet Muhammad. I leave my peace with you. I pray that God Almighty will continue to help the Christians and open their eyes so that they will know that Islam is a religion of peace and harmony. Allahu Akbar. Allahu Akbar. Ẹni tí ń sọ́njọ́ náà ni pé wọ́n stage manage wọn. A stage manage òun náà ní báyìí. A arrange òun náà ní báyìí. Ọmọ Igbo. Ẹ rí i pé àwọn staff wa máa ń sọ̀rọ̀ kan, Ọlọ́run kó má ṣàbà lékún àlàáfíà wọn. Ọlọ́run kó má ṣàbà wa lọ́rẹ̀ ẹ̀mí wọn. Ọlọ́run má pa wọ́n ní ìsinyìí o. Wọ́n ní tí èèyàn bá ti ródòdó yẹn, that veil of darkness will be removed. Ojú rẹ̀ ó wà á là,
àwọn nǹkan tó wà hidden tẹ́lẹ̀ yóò wà á hàn. Ọlọ́run má ṣì wá lọ́nà. Ọlọ́run má ṣì wá lọ́nà. The next person here I will call upon is former pastor Awoshina Sunday, now Nuruddin, to give us his testimony. Mo dé wá, mo dé wá, Ọlọ́run ẹ̀mí mímọ́, mo dé wá, mo dé wá, Ọlọ́run ẹ̀mí mímọ́, mo dé, mo ti dé bí mo ṣe ń dé, mo tó ti wá bí mo ṣe ń wá. Mo ti dé bí mo ṣe ń dé, mo tó ti wá bí mo ṣe ń wá. Alàgbà mi ò jẹ́ kí n làlùyọ, mo ti dé bí mo ṣe ń dé. Mo ti dé bí mo ṣe ń dé, mo tó ti wá bí mo ṣe ń wá. Mo ti dé bí mo ṣe ń dé, mo tó ti wá bí mo ṣe ń wá. Alàgbà mi ò jẹ́ kí n làlùyọ, mo ti dé bí mo ṣe ń dé. Olúwa gbà wá ó jẹ́ ká làlùyọ. Olúwa gbà wá ó jẹ́ ká làlùyọ. Nínú ẹ̀sìn wa gbà wá ó jẹ́ ká làlùyọ. Tẹ̀gbìr! Tẹ̀gbìr! In short, inú mi dùn, ìdí ìwò nínú mi gan fi ń dùn jù. Nígbà tí a ń ṣe Christianity, tóótọ́ a máa wà bold láti sọ̀rọ̀ ẹnu wa dùn. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ni wá ti ṣe dùn tó yẹ náà, àwọn nǹkan kan ń kọ́ wa lọ́pọlọ tá a lè reveal ẹ̀ pé ó ń kọ́ wa lọ́pọlọ. Bẹ́sẹ̀ wo Islam, gbogbo nǹkan tó bá sọ a tún fi bí dẹ́ ẹ lò, kò sí nǹkan kan tó máa confuse èèyàn. Ọlọ́run ní sí wa lọ́nà. Mi ò lọ́rọ̀ púpọ̀ láti sọ lẹ́ni ju wípé lánàá mo sọ fún wa wípé sísìn Ọlọ́run nínú Christianity, nígbà táwa sì wà nínú Christianity tẹ́lẹ̀, church kìíní church kejì, mo sọ̀rọ̀ kan lẹ́ni, mo notice pé sometimes wọ́n bá wa change táyà wa àti mọ́tò, wọ́n á ra fúẹ́lì fún wa o, wọ́n ń tọ́jú wa o, ṣùgbọ́n tí owó bá sá pẹ́fẹ́rẹ́ díẹ̀ ní àpò wa, ìgbà yẹn la máa ní program. Tàbí ká sọ fún church kan pé ní ọjọ́ Sunday o, mo ń bọ̀ níbi bẹ̀, á ti mọ̀ wípé wọ́n á prepare de wa. So kò ń ṣe pé ìyà ló ń jẹ wá tá a fi sá, ṣùgbọ́n nítorí òtítọ́ àti òdodo tá a rí la fi ṣe kíni, la fi kúrò. Òtítọ́ tá a dẹ̀ fi kúrò yẹn, àwa síbi bí láti ṣe kíni, láti wá give testimony kí ni irú wa rí tá a fi kúrò. Mo dẹ̀ ń sọ lánàá fẹ́ nìkan bíbí ó wá give. Number 1 ọmọ kékeré ni. Number 2 ìjọ wo ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ Christianity, ìyà mélòó ló sì jẹ́ inú ẹ̀. Rural evangelist ni wa, rural pastor la wa, kì í ṣe armchair pastor, field pastor la wa. Àwọn armchair pastor àwọn ló kàwé, wọ́n á jókòó ni, tẹlifíṣàn wà, fíríjì wà, wáìn wà nínú fíríjì yẹn o. Nígbà tí wọ́n bá ń complain tàbí tó ń bá ń gbàdúrà gan, wọ́n máa sweep omi tàbí kí wọ́n máa sweep wọ́n máa yí báyìí lórí ìjókòó ni. Wọ́n á dẹ̀ máa bẹ̀rẹ̀ sí sọ àwọn gírámà ńláńláńlá. Wọ́n mọ nǹkan tó wà lórí field. Ẹni tó bá sọ pé iṣẹ́ ìránṣẹ́ ti Christianity tòótọ́ lòun, kó lọ nú igbó níbi tí ò ti sí nǹkan kan, kó lọ kó àwọn àgùntàn jọ ń bèbè. Ìgbà yẹn lá tó jáde lá máa sọ pé pásítọ̀ lòun, làwa tó lè gbà pé pásítọ̀ ni, kò ń ṣe ọ̀rọ̀ gírámà. Náà báwo la ṣe ń sin Ọlọ́run? Mo sọ ní àná, definition sísin Ọlọ́run tá à ń pè ní worship, òun ní pé is a word, expression by action or physical exercise. Kò sí ẹlẹ́sìn tó lè jẹ́, ó bá jẹ́ ẹlẹ́sìn méjì, ó bá jẹ́ mẹ́ta, ó bá jẹ́ mẹ́rin, gbogbo ẹlẹ́sìn tó lè jẹ́, gbogbo tó bá sọ pé o fẹ́ sin Ọlọ́run, àwọn nǹkan báyìí ló attach sí. O gbọ́dọ̀ sọ̀rọ̀, o gbọ́dọ̀ fi ọ̀rọ̀ ẹ, o gbọ́dọ̀ jẹ́ ó di mímọ̀, then o dẹ̀ gbọ́dọ̀ fi action kan, then physical
o gbọ́dọ̀ move ara bó lórí ni bó lẹ́sẹ̀ ni bó nídìí ni bó anything o sá gbọ́dọ̀ move ẹ̀ láti ṣe kíni láti express bó ti fẹ́ sin ọlọ́run sísìn ọlọ́run yìí ó wá ṣe kíni ó divide into two ọ̀nà méjì ló pín sí ọ̀nà kíní tí mo sọ lánàá ni regular worship màá practicalize the regular worship yẹn lẹ́ni fún ọ̀pọ̀lọpọ̀ àwọn kìrìsìtẹ́nì tí kò yé torí ìgbà táwọn náà wà ní christian tẹ́lẹ̀ akẹ́ni wọ́n forí kanlẹ̀ lásán ni kò yé wa ṣùgbọ́n ní àṣálẹ́ ìgbà tá a bá practicalize méjèèjì ó yé o kò yé o ó wẹ̀ ni tó ń sinwín láàrin àwọn méjèèjì regular worship ẹ̀rùn márùn tí mùsùlùmí máa ń ké everyday ni tí ò yẹ occasional worship ó ní ìsìn tá a máa ń ṣe nígbà tí nǹkan kan tá a bá ní nǹkan kan tá a fẹ́ ṣe gẹ́gẹ́ bí abímọ ni afẹ́kọ́lé ni afẹ́sílé ni ara mọ́tò ni anything tó bá sá ti ṣẹlẹ̀ sí àwa ẹlẹ́sìn kejì tàbí ìkẹta torí mo máa ń sọ most of the time gbogbo àgbálá ayé pátápátá ọ̀nà mẹ́ta ni ẹ̀sìn pín sí ọ̀nà mẹ́ta àwọn kan ní monotheism táwa believe pé mùsùlùmí nìkan òun ló ṣe kíni òun ló sin ọlọ́run kan ṣoṣo àwọn kan ń pè wọ́n ní catholicism àwọn táwọn ń pè ní catholicism ni pé ó pọ̀ láàrin ọ̀pọ̀lọpọ̀ náà ó lè jẹ́ pé mùsùlùmí ni ẹ́ ṣùgbọ́n ó tún ṣe kíni tọ́lọ̀ tí òkè ìṣòro bá dé ó dé kò dé ó tún sá lọ sí church ó sì ní church ó sì ní mọ́sálásí ó ti ṣe kíni ó ti ń ṣe ẹ̀sìn méjì papọ̀ irú yíyẹn là ń pè ní catholicism tàbí kó o máa ṣe ẹbọ kó o máa ṣe mùsùlùmí tàbí kó o máa ṣe ẹbọ kó o máa ṣe christian tàbí kó o mọ̀tẹ̀ ṣe christian kó o máa ṣe mùsùlùmí ṣùgbọ́n kó o tún máa ṣe àwọn ẹ̀sìn different méjì catholicism nìyẹn àwọn group wọn nìyẹn then polytheisms ó ní àwọn tó jẹ́ wípé gbòòrò bá dé ó bá wọn bẹ́ẹ̀ bí mùsùlùmí bá dé ó bá wọn bẹ́ẹ̀ bí christian bá dé ó bá wọn bẹ́ẹ̀ bí judaism bá dé ó bá wọn ó gbọ́ ẹ̀sìn tó bá sátidé ṣebí kó sátidé kó mú kó là kó rẹ̀ fáyéfáyé ní òun ní títí ẹ irú gúrùpù yìí ẹ̀ lápè ní polytheism àti catholicism o àti monotheism o àti polytheism o worship ìsìn ọlọ́run ọ̀nà méjì ló pín sí gẹ́gẹ́ bí mo ṣe sọ èkíní regular àti occasion a kọ́kọ́ ṣe regular tá a máa ṣe yẹn òun ni ó kárí ní gbogbo àgbálá ayé tó jẹ́ wípé ní àárọ̀ 6:30 to 5:30 2 o'clock or 1:30 to 2 3:30 to 4 6:30 to 7 8 o'clock tá a ń pè ní ìṣáì ṣùgbọ́n màá kàn demonstrate ìrun kíkí bá a ṣe ń sin ọlọ́run ní ìlànà Islam ní súrà rákà méjì péré ìkíní many people wọ́n máa ń béèrè pé kí ni ìtumọ̀ o fọ ọwọ́ ẹ kí ni ìtumọ̀ yẹn o fọ ojú ẹ kí ni ìtumọ̀ yẹn àwa náà kúkú sọ́rí torí pé kò yé wa ṣùgbọ́n àwa rí i pé fífọ ọwọ́ fífọ ojú fífọ ẹnu gbogbo ẹ̀yẹn kò túmọ̀ sí wípé à ń fọ ìdọ̀tí physical ìdọ̀tí kò túmọ̀ sí pò láǹfọ̀ ṣùgbọ́n nǹkan tí a ní ìdì ní pé intention eg òun obìnrin lọ o fẹ́ lọ fẹ́ obìnrin o fẹ́ lọ approach obìnrin kí ló ṣẹlẹ̀ o kọ́kọ́ wẹ̀ o wọ aṣọ tó dáa o wọ bàtà tó dáa o mu sẹ́ǹtì o fi sára nítorí pé kíni o fẹ́ kí ọmọbìnrin tó o fẹ́ lọ bá sọ̀rọ̀ yẹn bí gírámà ò tiẹ̀ sí lẹ́nu ẹ̀ bó ò tiẹ̀ ní wá ń kọ bọ̀ lọ́wọ́ o lè yẹ ìwò o lè yá bàtà torí pé kíni intention ni pé o fẹ́ wẹ̀ ní ọmọ yẹn so mùsùlùmí náà intention wípé mo fẹ́ bá ọlọ́run mi mo fẹ́ bá sọ̀rọ̀ spiritually inwardly báwo ni mo ṣe lè fi intention wípé tó mo tẹ̀ fẹ́ lọ bá ọlọ́run òun ni wípé ó ń wa omi tó tán tí ò ní àbàwọ́n tó jẹ́ pé o lè mú láì ṣe pé o díjú ó mu àwọn bàbá wa tó wà níbí wọ́n mọ̀ jù wá lọ ṣùgbọ́n lẹ́nu ìṣẹ́ táwa náà ti di mùsùlùmí ara àwọn research táwa náà ṣe tá à ń try láti compare yìí pé ǹjẹ́ ibi tá a tẹ̀ tún bọ́ sí ǹjẹ́ kò ń ṣe from to fire ìdí ẹ̀ làwọn fi ń sọ wípé wẹ́ àwa gẹ́gẹ́ bí kémi tó gba Islam ní wípé
wọ́n ní Islam ọ̀tọ̀ ni ẹni tó ń practice Islam ní mùsùlùmí so èmi nìsín mùsùlùmí ni mo ń practice Islam ni so Islam tí mo fẹ́ practice yẹn mo gbọ́dọ̀ mọ̀ dáadáa ó ní mo fi ń sọ àwọn eléyìí tí mo sọ àwọn kùdìẹ̀kùdìẹ̀ kéékèèké kan ó lè wà tí ò tí ì lè yé wa tán ìyẹn ò sọ pé bí Islam tó ṣe sọ nìyẹn o ṣùgbọ́n gẹ́gẹ́ bí mùsùlùmí bó ṣe yé àwa ó wọ omi tó dáa tó ṣe é mu ó gbé sílẹ̀ ó ní fọwọ́ kan after tó bá ti mọ̀ wípé o fẹ́ bá Ọlọ́run sọ̀rọ̀ o fẹ́ ṣe worship in a regular way ó fọ ọwọ́ ẹ̀ ọ̀tún ó da omi sí ó fọ lẹ́ẹ̀mẹ́ta ó fọ tí òsì lẹ́ẹ̀mẹ́ta ó bu omi sí ẹnu ẹ ó túnú ó fi fọ lẹ́ẹ̀mẹ́ta bẹ́ẹ̀ ó fi omi sí imú ẹ̀ kò ṣe pé ó máa wọ inú imú ẹ lọ ó ní bí wọ́n ṣe rọra ń ṣe ó ṣe ní ẹ̀mẹ́ta bẹ́ẹ̀ intention wípé mo fẹ́ bọ́lọ́run sọ̀rọ̀ àlùwàlá tí mo ń ṣe purification tí mo ń ṣe kó o tún lè lo àníyàn yẹn ni pé ó fọ ojú ẹ náà ní ẹ̀mẹ́ta after tó bá ti fọ ojú ẹ tán ó wá fọ ọwọ́ ẹ ọ̀tún débi bíi lẹ́ẹ̀mẹ́ta ó ṣe lé náà lẹ́ẹ̀mẹ́ta ó fi omi ó fi wọ orí ẹ lọ báyìí sẹ́yìn ó fi wọ sí iwájú ní ẹ̀ẹ̀kan etí ẹ the same thing ó wọ lọ sẹ́yìn ó wọ wá síwájú bẹ́ẹ̀ ẹsẹ̀ níbi orókún ó fọ ọ̀tún ó fọ òsì ó make sure pé omi ti wà ń bẹ̀ as a Muslim tó fẹ́ ṣe kí ni regular worship o ti kọ́kọ́ sọ fún Ọlọ́run ó ń sọ bó ṣe ń ṣe yẹn o ti ń sọ fún Ọlọ́run pé Ọlọ́run mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ o bó tẹ̀ jẹ́lẹ́sẹ̀ ni mí bó ṣe ní ká ṣe òfin ẹ mo ti ń tẹ̀ ẹ́ lé bọ̀ o mo wá lè gbàdúrà sí ẹ kádùrà mi gbà tàbí kó mọ́ gbà o ṣùgbọ́n number one intention òun ni mo ti kọ́kọ́ ṣe yìí o ìyẹn ti kọ́kọ́ qualify pé o fẹ́ worship nígbà tó o bá wá parí ìyẹn tán ó wá tẹ́wọ́ bó o mọ súrà bó o mọ súrà o nígbà tó jẹ́ pé Ọlọ́run kan ṣoṣo ló fẹ́ bá sọ̀rọ̀ yẹn ó tẹ́wọ́ sí i ó sọ sókè o ó sọ sókè o Ọlọ́run so mọ́ wa ju iṣan ọrùn wa lọ so that is to say kó o tó ro ó mọ nǹkan tó o fẹ́ rò kó o tó sọ ó mọ nǹkan tó o fẹ́ sọ so nígbà tó bá tẹ̀ ti ṣe báyìí pẹ̀lú intention yẹn ó ti mọ̀ wípé o fẹ́ bá ẹnìkan sọ̀rọ̀ ni Ọlọ́run mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ o Allahu Akbar Ọlọ́run tóbi lọ́ba bẹ́ẹ̀ tí ò bá yí ẹ pé Al-Qur'an sọ̀rọ̀ jẹ́ kí n fi fún ẹ sáàmù ni the Lord is my shepherd I shall not want he make me like example ni o he make me lie down in green pasture he restore my soul he lead me in path of righteousness for his name's sake even though I walk through the valley of shadow of death I fear no evil for thou art with me thy rod and thy staff thy comfort me thou preparest a table before me in the presence of my enemy thou anointed my head with oil my cup overflow surely goodness and mercy shall follow me all the day of my life and I shall dwell in the house of the Lord forever and ever amen Allahu Akbar. When you bend down like this tó o bá bẹ̀rẹ̀ báyìí ẹ rí i pé wọ́n ju ẹnu wúyẹ́wúyẹ́wúyẹ́ àwọn kò sáà ṣètò ló ń fẹ́ Ọlọ́run yẹn náà ó sáà mọ̀ ó tẹ̀ bí mo ṣe sọ lákọ̀ọ́kọ́ ó mọ nǹkan tó ń sọ ó mọ nǹkan tó ń sọ ṣé bí Ọlọ́run ni òun bá sọ̀rọ̀ nígbà tó bá sọ̀rọ̀ wúyẹ́wúyẹ́ ó ṣe kíni ó tún di Allahu Akbar ó ṣe kíni ó fi orí kanlẹ̀